bàbá wa Yusuf wà ní bàbá tó bí Imam bàbá tó bí bàbá Imam bàbá tó bí bàbá Imam òbí tó wà ní bàbá tó bí bàbá Imam ní láti bí sí. ààrẹ yìí ni ẹ láti bá wa gbé kẹ̀kẹ́ yìí ẹ bá wa gbé kẹ̀kẹ́. láti bí síbí. ní àgbẹ̀ gbogbo èyí náà lẹ́lẹ́fẹ́ tún ṣe sí gbogbo ẹ̀. bẹ́ẹ̀ ni. ìyàwó wọn kọ́ tí wọ́n dà. níbo tó ni. eléyìí ẹ̀gbọ́n bàbá mi ni tí ń jẹ́ Mustapha. ẹ̀gbọ́n bàbá yín ni wọ́n ṣe síbí. ni wọ́n ṣe síbí. tí ń jẹ́ Mustapha. eléyìí ìyàwó mi ni. ìyàwó yín. ìyàwó tèmi gangan. ìyàwó tí yín gangan níbẹ̀ ń bì. ìyàwó tèmi. ìnáwó wọn fẹ́ gbà. ibi ẹ̀sìn ìyàwó yín sí wọ́n fẹ́ gbà. ibi mo sì ìyàwó mi sí ni. ìyàwó yín ní bẹ́ńbì. ibi mo sì ìyàwó mi sí ni. èyí ìfẹ́ lágbára díẹ̀ o. ibi mo sì ìyàwó mi sí. o ti tójú ẹ̀ báyìí. bàbá mi ló wà ńbẹ̀. bàbá mi bàbá tó bí mi gangan. bàbá tó bí mi nínú gangan tá à ń pè ní tí àmì yù. bàbá gbogbo àwọn ojú kìíní ẹ̀wọ́n náà bẹ́ẹ̀ ṣe tó ṣe. ó ti pẹ́ ni. ẹ tún wọn ẹsìn tó wọn ṣe. ó ti pẹ́ ni. ẹsìn tó wọn ṣe o. àní wọn ni wọn kú sàré ìyàwó wọn lánàá ẹni tó wọn láyà ó dàrú fún wọn ni. sọ́yà bàbá yín sùn ní. níbi bàbá mi sùn. ìyàwó yín sùn ní. ibi bàbá Imam sùn nù bàbá tó bí bàbá Imam. bàbá tó bí bàbá Imam oníbẹ̀mẹ̀. bàbá tó bí ìyá bàbá ìyá ìyá bàbá rẹ. ẹ sùn mẹ́. ó bí bàbá lè mọ́ mú. ọ̀rọ̀ yìí ti wá dé ojú ọ̀gbagadì báyìí o. bàbá bàbá mi. bàbá bàbá yín. bàbá bàbá mi tó ń jẹ́ ara lámọ̀ níbi wọ́n wà rí. níbi wọ́n wà ní tí wọ́n jẹ́ ara lámọ̀. búsàrí ara lámọ̀ níbi wọ́n wà ní. ìyá bàbá mi níbi wọ́n wà ní. tá à ń pè ní jùwérọ́tù. bàbá gbọ́ ilé gangan títí ní tá à ń pè jùwérọ́tù níbi àwọn wà ní. ẹ̀yin lé gẹ́gẹ́ ó ti. ẹ máa bọ̀. nígbà yà ìyá bàbá Imam. ìyá bàbá Imam. ìyá tó bí bàbá Imam. ìyá wa rí. ìyá tó bí bàbá. tó bí bàbá Imam. Yunus. Toliat. ìyá bàbá rẹ̀. ìyá bàbá rẹ̀. ó já sí àwù mọ́ òkú onídàá. gbogbo eyín ni wọ́n wá wò pé káwọn gbà mọ́ra wọn. wọ́n gbà mọ́ra wọn ni. àwọn ìjọba náà wọ́n máa rí báyìí. wọ́n sì lè bá wa dá sí bí wọ́n ti wọ́n ń serú rẹ̀ nígbà tó kù bí bẹ́ẹ̀ wà bá ń bẹ láàrin ẹ fẹ́ gbà. ẹ̀yin ilé lọ́wọ́ àti ẹ̀yin ilé lọ́wọ́ àlọ́pàá títí lọ jẹ́ títí lọ balẹ̀ wa. ẹ̀yin wá nígbà ẹ̀yin ilé àwọn kìíní tó wá kú wọn lábẹ́ gbà. ẹ̀yin tó wọ́n tulẹ̀ fún gbogbo wa. àwọn wọn ní gbogbo ọba o. ẹ̀yin ọba wọn dùn. àwọn ọba wọn dùn o. wọ́n tulẹ̀ fún wa ní o. pátápátá àwọn wọn ni o. àgbà tí wọ́n fi ń tulẹ̀ àwọn eléyìí ò sí láyé o ibà. ẹ ṣeun bàbá. igun tiwa ní. ẹ ṣeun ẹ pẹ́ fún wa. ẹ ṣeun. ìjọba ó tún ṣe fún yín mo tó béèrè lẹ́ẹ̀kan sí. mo fẹ́ kí wọ́n gbà mí lẹ̀ lórí wọn lórí àárẹ̀. wọ́n láwọn èèyàn tírẹ́tì yín pé wọ́n á bá yín sùkú. bẹ́ẹ̀ ni gbogbo àwọn ń dà mí láàmú lórí. lórí ibi tí ẹ sin ìyàwó yín sí tí wọ́n sin bàbá yín sí tí wọ́n sin gbogbo àwọn bàbá yín sí. wọ́n náà fẹ́ òkú wa kú àwọn tí wọ́n ń lù lọ o. wọ́n ní ká ó kú wa. Ògbómọ̀ṣọ́ wa ti wá ń di nǹkan báyìí. àwọn tí wọ́n tulẹ̀ fún gbogbo wa náà wọ́n jáde. níta rí nù o. tó náà tulẹ̀ fún wa ní àwa ká ní ẹ gbogbo. ṣeun bàbá ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run. àwọn náà kí wọ́n tulẹ̀ fún.